انا ما زال شبه فوانا وش بعد بي ازري فاشرك في امري واشرك في امري كي نسبحك كثيرا نشكرك كثيرا ونشكرك كثيرا إنك كنت بنا بصيرا إنك كنت بنا بصيرا قال قد أوتيت سؤلك يا موسى بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الحمد لله رب العالمين الرحمن الرحيم الرحمن الرحيم مالك يوم الدين مالك يوم الدين اللهم صل على سيدنا محمد وعلى آله وأصحابه وسلم اللهم صل على سيدنا محمد وعلى أهله وأصحابه وسلم ألم بركان محمد صلى الله عليه وسلم ألم بركان محمد صلى الله عليه وسلم ألم بوياف يا نب محمد صلى الله عليه وسلم أوا يا ولي أوا ماري أوا صحابة أوا المهاجرون أوا أنصار وقبا وطبا النبي دامو لوري بي إسلام وتدا لوني إيه ألم مسا كيوا وقاكو ما نب محمد آمين ألم باكي أفاق باتوانسو لابكتا رحمة الله تعالى ألم بواكيو بوالا جيب باني مسيبا رحمة الله تعالى ألم بواكيو بواني واسيك باي رحمة الله تعالى ألواوا بواكيو بوالا جيجي رحمة الله تعالى ألم بواكيو بلاك باجي رحمة الله تعالى ألم ولا قبواتا كالي أمو كوتي وانا أقوين وان أبنين وان ọmọdé wọn àgbà wọn ẹni ọrẹ ni rántí ẹ ẹrin tí ọrẹ ni rántí ẹ ọlọrun bá wa kẹ wọn papọ mọ nabi muhammad amina bismillah qul huwa allah bismillah irrahman irrahim qul huwa allah ahad allah as-samad lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad amin baba wa magaji tagbesun ọlọ́run bá ṣe bàbá pẹ̀lẹ́pẹ̀lẹ́ amina mọ́dàmú wọn mọ́ wàhálà wọn amina gbogbo ohun tó ṣe fún bàbá wa mágàjì tẹ̀gbẹ́sùn ọlọ́run má fọwọ́ bàjẹ́ kan amina aláàjì wa sàkáríyà sọ́dá bẹ́ẹ̀ ọlọ́run bá gbàdúrà wọn amina aláàjì sahaka gawan ọlọ́run bá gbàdúrà wọn amina aláàfà wa abdulhamid gawan ọlọ́run bá gbàdúrà wọn amin àti gbogbo ohun tí ń jẹ́ samari ọ̀dọ́ tẹ̀gbẹ́sùn ọlọ́run bá wa bù wọ́n láṣìírí amina
gbogbo eyin na te nwa lati bi te tin wa olorun o bo eyin na lasiri amen eni oba mo tun me ko ni ami amen eyin ya wa obirin lagbara olorun te nba nfe olorun ma se fun yin amen en te ba fe olorun ni se amen ola la ilaha illa allah amen ene ba mo tun mo tun won pe olorun ko bo yin lasiri ko ni amen amen allah al fatiha bismillahir rahmanir rahim alhamdulillahi rabbil alamin الرحمن الرحيم ملك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين أوا جماعة إنتيوني لوالوني awa ta wa awon tin bo lona oru tolorun ba se fa wa ta ti dei mo sa se fa awon tin bo lona amen era ko se amen dada amen alaji eleke chairman wa ni olorun ni pa yin lekun amen ko ni dun yin la da joko yi amen awon omo yin ti se rire na olorun mojo taku bi ode amen bola won ti se fun yin na selon Allah ama wo Olorun ebe wa si o ni pe mo wo be alaye elege ko sin to Olorun omo nipa wa kila be bi baba bolo انت الخبير بنا ايوالا باتي فوني نيرو انتو باسي سي ايتا سي انكورو ايوالا موسي بيوري انتو سي وعيلانا ايتا سي انبامبا يوكو ايتو سي ني انت الخبير بنا سواء اعلانا ìwọ́lọ́run wọlá ramadana tá ń gbà yìí ìyá fi ìwà kó léwà jìnà sẹ́sẹ̀. àwọn àṣìṣe wa ìwọ ọlọ́run àwọn àrin wa tá a rìn tó kù díẹ̀ àwọn ọ̀rọ̀ wa tá a sọ tó kù díẹ̀ ọlọ́run bá wa ha gbogbo ẹ̀dànù yá fi wa fà ní muhammad. ajé tún máa bí. fún gbogbo àdánwò yòówù kódà tó palẹ̀ mẹ́ẹ̀dì wá wọlá ramadana yìí báwa lè dànù báwa tì í dànù ọlọ́run. fèlè bá ṣẹlẹ̀ ọ̀rọ̀ bá ṣàlè jí kó lábẹ́lẹ̀ wọnà. wọ́n fóònù àdánwò yòówù tí wọ́n ọlọ́run bá palẹ̀ mẹ́ẹ̀dì wá wọ́tà ní muhammad mawala. sallallahu alayhi wa sallam. sallallahu alayhi wa sallam. ẹ tún wílẹ̀ gasi jama. sallallahu alayhi wa sallam. ní ìfẹ́ lóbi àríyá tí.
ẹnu ẹda to le bi abukata wa fun wa iwo Olorun tani illa rabbana rahman mawlana illa rabbana rahman mawlana awon e kan le se ko se ni le pe won bo gugu aye owo fun gugu aye lo nje yo dolosi oh yo di olosi e wa wo joto olohun ti nbo aye bo no nbo wa disin yo tun ma bo wa dola a wa re ni kan ta le koro wa lo ba to ya to si olohun mi se le bari yeti ni yuqidi hi jana ko se nu eda re to da ti o bi abukata gbo wa ta wa nbi bayi kosi fi bari yati ma yuqidi hi jana iwo olohun nikan lo le bi abukata wa ilaka ya rabbana rahman mawlana mawlana elomi oni yamo koni baba mo iwo olohun o si kaju anu re ku lara re inje imu inna ilo ko se ni o le toju e bi ba se wo olohun abe nu oyun enikan mo ta nje o si nbe nbe pelu awon fun wa lo nje Rabbana rahman mawlana ta n be ni ti o se foju ri a jeun be n ti o se foju ri a si n jeun iwo Olorun nikan lo n fun wa nikan ori wa nbe ni Rabbana rahman mawlana iwọ nìkan lọ́hùn wa asapa gbà pé wọ́n lọ́hùn wa asapa gbà pé wọ́n ló ń mójútó wa asapa gbà pé alẹ́ nìkan tó lè dasọ àṣírí bò wá tó yàtọ̀ sí wọn ọlọ́hun ọlọ́hun fi yíwọn náà gbàdúrà gbogbo wa. alukurani náà láyé bẹ̀rù ọlọ́hun ọ̀rọ̀ rẹ náà ni òun náà láti fi bẹ̀ ọ́ bọ́ba lè tán wa ní ẹ̀kẹ́ kuranu bọ́ba tún dẹ̀ wa ní ẹ̀kẹ́ kuranu bọ́ba pa wá lẹ́kún wa ní ẹ̀kẹ́ kuranu bọ́ba dùn wa nú wa ní ẹ̀kẹ́ kuranu kuranu yìí náà ni kò sí tó jù lọ mọ́ ọlọ́run ní kuranu tẹ wá rí ni àwọn súra nú ẹ àwọn aráàfin inú ẹ àwọn àyà kan bẹ́ẹ̀nbẹ́ àáfàá wa sa gbogbo ẹjọ́ ń tiẹ̀ òun wá fi bẹ̀rẹ̀ ọ̀hún. bí wọ́n yìí ṣe kìtà bí lọ́yẹ̀ ní ọkùnrin sọ̀rọ̀ tó sẹ́ẹ̀rí bẹ́ẹ̀ ti dákẹ́ jẹ́jẹ́ ni ìtí ọba inú jẹ́ tàá fi wá máa bẹ́ẹ̀ nìkan ọ̀kan sunkún nù lérè lẹ́kún ìbànújẹ́ ọlọ́run oníjọ́ sẹlẹ̀ sí wa. دعيتك يا ربي
salitu. Tawassalitu bil ayati jam'an bima hawat. Bisirri hurufi awda'ata fi azimati. La ilaha. Alat binuri l'ismi wa ruhu kod alat. Afari bima fi kitabi illahi. Bima fi kitabi illahi min kulli sote. Alat yalege aweni olong. Wọ́n mọ bó ra wọ́n ti gbé ọlọ́run tí ó fi dáhùn. Allah. Wọ́n mọ wọ́n kì wọ́n ra wọ́n kì ọlọ́run tí ó sì yọ́ mọ̀ wò wọ́n bá yóò sì gẹ ẹ̀tọ́ ọ̀rọ̀ tẹ́ bá fẹ́. Bímá fi kìtà bíláhì mi ń kó lè sọ̀rọ̀ tẹ́. Orí àlìkáwà ní pé mọ̀ wá ló tún jẹ́ ń wá lálẹ́ yìí bá a ti ń darí ìlàró ni ìlàró sì jìnà. Kọ́dà ọ̀nà láti sínú àmúra tá a wọ ọ̀yọ́ ní sínú tó àmútí ní mọ́ wà ọba ìgbóta àwọn èèyàn mi ní àní wá àwọn èèyàn mi ó ti rẹ̀ wọ́n. Kọ́dà àwẹ̀ lágbára inú ọkọ̀ lẹ́lòmíì ti dákú tí o lè sọ̀rọ̀ mọ́. Ajọ́túmọ̀ bí àkọ́rọ̀ òun ń sọ̀rọ̀ dáadáa tí ajọ́túmọ̀ bí ń sọ̀rọ̀ ẹni à ń wí àgbàlagbà ni nísìnyí wọ́n ń wò sù àgbàlagbà. Ajọ́túmọ̀ bí kí ló wí. Bímá fi kìtà bíláhì mi ń kó lè sọ̀rọ̀ tẹ́. Àmọ́ tó bá ti pa àsí inú ààwẹ̀ tá a bá wá tíráàbù tí n bá ní ọyẹ ẹja ìyálé oúnjẹ. Màmá ẹ kó gbogbo ẹran ẹwà síwájú wa ní ìbáyìí. Àwọn ìyá wa kọ́ra wọn ò ní wòsù ẹ̀bá wọn alájì Musa kì í ni ẹnìkan ò ní wọn ò ní wòsù àmọ́ nígbà tá a fi wọ ọ̀yọ́ ẹlòmí ẹ mọ̀ bígbàtẹ́ ẹni à ń wí bígbà tó mu Colorado ní àwọn ẹ̀ mo ní bó o kú inú ọkọ̀ yìí ń lọ wá sí lálẹ́ yìí. Bímá fi kìtà bíláhì mi ń kó lè sọ̀rọ̀ tẹ́. Mi ń kó lè sù. Mẹ́ràn kò lè sọ̀rọ̀ tẹ́. Àbáyọ̀ mọ̀bẹ̀wọ̀ ọlọ́run pẹ̀lú gbogbo tí ń bẹnu tíra rẹ̀ ìwọ ọlọ́run kí ni tíra rẹ̀ náà òun lọ̀rọ̀ rẹ̀ òun lálùkọ́rá mi. Wà á yá ti hi fọ́nmálì ṣòro fìtà àzọ́mọ́tì. Ó ní gbogbo tí ń bẹnu súrà tí ń bẹ lálùkọ́rá ni ẹ̀rín ẹ̀wọ̀ súrà súrà tó lè bá kára. Sora tu imora sora tu keneka e ma ka gbogbo sora won bo be ori gbogbo tin be nnu sura ni o fi be wo olohun wa ya ten fusilat gbogbo awon aya nu e iwo ka gbe quranu le ni o mo value al quran te suba elomi to ba fi ko ba itaragba re tan o tun dijo won bala samu ale yi ni o ní ò tó tún rè sọ́lọ́hùn náà ni wọ́n sìn bímá bí kìtà bíláhì. Bímá fi kìtà bíláhì mi ń kó lè sọ̀rọ̀ tẹ́. Pẹ̀lú gbogbo tí ń bẹnu tíra wọ ọlọ́run tí ń jẹ́ súra. Wà á yá ti hi. Báyà nú ẹ̀. Sọ́mọ̀lì ṣòro fìtà àzọ́mọ́. Àti gbogbo sọ́mọ̀lì ṣòro fìtà àzọ́mọ́. Àti gbogbo àwọn aráàfin nú ẹ̀ tó tóbi ṣé aráàfin tó jura wọn lọ. Allah. Abẹ́rẹ́gẹ́ aráàfin jura wọn lọ. Àfàwa ni sọ́mọ̀lì ṣòro fìtà àzọ́mọ́. Sọ́mọ̀lì ṣòro fìtà àzọ́mọ́. Sàálùtúkà. Mo wá bẹ̀rù ọlọ́run. Bílí Kùránì. Kùránì. Wọlé kó tó bí kò lè ha. Kó tíra rẹ̀ yányá tí wọ́n sọ kalẹ̀ láti sánmà. Bẹ̀ àsìmá ìkàlẹ̀ òlìyà. Ó kọ ọwọ́ ọlọ́run tó ga jù tẹ́nìkan ò lè jẹ́rú ẹ̀. Wà á yá tẹ́ ń fò sólẹ́tì. Ẹgbẹ́ àwọn ènìyàn ọlọ́run ti ń bẹ ọlọ́run.
awon tin be lohun won yin won o lebo leru Allah won o lai da kankan ti won se bima bi kitabillahi bima fi kitabillahi min kulli suratin apopo jama yo lohun mo fi won le olohun mo sa se ti o dun mo wa fun wa wa ayatihi ثم الحروف تعظمت اللهم بو يوسف بي فوا سألتك بالقرآن والكتب كلها ايه انا نبارن با مو ادودو بابا يي او غباغي اولون او غباغي اري اولون غباغي اولون اه اون با مو ادودو بابا يي ني ايلو تا لو اولوفو متا نا بابا اون با تي او بو كان في يانجو ani mana mana isiju eni ti o pa won mo lo ori e ti daru ati baba to bo pa sa mana mana woni osiju eni ti o pa won iwo je mana mana ngiwo bi o ba se bayi siyan awa ni osiju eni ti o pa won iro ni won tojo mara won iro ni won tojo egun kan be won ma dana fun ni mo ni idan ni ko le wo na won wa ko ina sinu koko won wa dana leleri mo ni ro ni npa fun yin ko sinu na idan ni lo isuju ni ina la ilaha illa allah muhammadur rasulullah alaihi wasallam ina taye ke kan ina to do lohun ta kalukun lo lohun ene ba si se olohun mo bi o irin ati wa ati se si jo munya kanu wayi wa do mo na jo alkiyama olomo sa le waji na si salitu bil qur'an wal kutub kullaha oni ati gogo ti ra olohun e to te go mo soka le sama mo to fi bewo olohun bi asma'ika li ulya wa ayatin fusilat da'atuka ya tin pe olohun ni olohun si ngbo ngbo wa bayi o da tuka ipo ya rabbahu hatta wa innani tawassaltu bil ayati jam'an bima hawat bisirri hurufin bisirri hurufin awda'ata fi azimatin se azimatin ni oje abi azimatin ewo de oje nbe bisirri hurufin awda'ata fi azimatin alat bi nuri lismi wa ruhu qad alat baba se pe lodo yin ni leti yin ba wa lodo wa ni leti yin ba wa e ki o se olohun bisilla fa awda'ata fi azimatin e jo gbe banu je wa yin lele yi olohun ko olohun ta nka yi olohun so ri dunu bisilla fa jo gbe dunu wa olohun ko olohun ta nka yi ibanuje oni gbe yen bisilla fa awda'ata fi azimatin ben alat bi nuri li ismi wa ruhu qad alat alqurani ta fa wa fi nbe olohun ewo inda ko sura inda ko arafi inda ko awon to le nbe qurani na wa ni olohun law anzalna hadha alqurana ala jabali a'udhu billahi minash shaitani rajim bismillahi rahman rahim law anzalna hadha alqur'ana ala jabalin ma wajoje law anzalina law anzalina ni waje law anzalna hadha alqur'ana ala jabalin
nijo ti won so Qur'anu kale lo to ba se pe anzalna mo so kale hadha alqur'ana ala jabalin to ba se pe mo so Qur'anu ne kale mo wa so leri oke kan la ra'aytahu khashi'an mutasaddian min khashiyati Allah la ilaha illa Allah olo musa ke oni wa se agbaye amen e to ba be se ri re laye ko ba se ami fa fa mi amen awo olohun bo ba se pe ngba ta fe so alquran kale araje eleke awa wo oke kan ni oke yi oke awa so Qur'an yi awa so leleri lara aitaru e bari oke ta so Qur'an le lori ni ko se a yo si ma gba mutasaddi a deni tin se pepe nfuru min khashiyati la ni pa beru olohun oke ni o ma gba nitori beru olohun وَتِلْكَ الْأَمْثَالُ نَضْرِبُهَا لِلنَّاسِ لَعَلَّهُمْ يَتَفَكَّرُونَ اوه ada bi adun gbo ohun ki ohun mi bo wa ke kin gbo dada وَتِلْكَ الْأَمْثَالُ نَضْرِبُهَا لِلنَّاسِ لعلهم يتفكرون للناس كيف سمع ربيع وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون ربيع الله ما أكدوه إروي أدفلين فيه la alla hun yatafakkaruna boya won ati erunu pa awo olohun oke ni gba yi olohun le ba ri oke ti o ba ma gba ewo ga la ra'aita khashi'a mutasaddi'a min khashiyati la e ba roke iba ma gba ni iba ma gba fun beru olohun pe ye kilo kilo gbele mi luyi oma da ma lo ni ayaju ipo olodun da amana ta amana ba ba bi sodo o la n pe ni amana olodun da tan olodun wa wo oda iwo sama amana ni ngba sama sama lo won le gbe o ohun o le gbe o e ba wo aya ni inna aradna al amanata ala samawati wal ardi wal jibali awolohun ada amanata agbefun sama agbefun ile agbefun oke agbefun like agbefun oke oke na npe oke lohun ohun o le gbe ilẹ̀ ń gbóhùn ó lé gbé sánmà ń gbóhùn ó lé gbé àmọ́nà nu àmọ́nà làwọn gbé láwọn aláṣẹ wa lọ́wọ́ yìí. fa abẹ́yìnà àwọn yahamina ha. abẹ́yìnà àwọn yahamina ha. fa abẹ́yìnà àwọn yahamina ha. abẹ́yìnà àwọn yahamina ha wọ́n kọ̀ wọ́n làwọn ó lé gbé. واشفقنا منها won ko won la won le gbe amana la gbe la won yen lowo yi amana ni nbe lowo governor wa ti sin his excellency malam abdurrahman abdurrazzaq amana nu lowo e amana ni nbe lowo baba olodo re baba wa tinubu amana nu baba si ti ri pe amana yi olagbara n to won mo bi tu yin loju na ohun ni pe ohun o le gbe toro ohun ti gbe na n to ku to won mo bi tu yin loju ni pe e sa fo kan bale
awa wo bo la bokan mu si lori lele ati fi bale fi bale fi bale ko wa saye mo lori lele bayi inna aradna al-amanata ala as-samawati wal-ardi wal-jibali fa'abayna an yahmilnaha wa asfatna minha wa amalaha al-insanu innahu kana zaluman jahula inna aradna al-amanata ala as-samawati wal-ardi wal-jibali awolo agbe amana kale amana wa ni iwo sama sama ni ni legbe iwo le ile ni moto be eyin oke oke ni rara oko lati gbe kila frasi wa fa abaina an yahmilnaha wa ashfaqna minha wa hamala al insan innahu kana ظلوما كفورا ظلوما جهولا انت زما كو تولو مو ليغبي انت لي كو تولو مو ليغبي انت كي يري فو تولو مو ليغبي اوا الله وا اشفقنا منيا اوا ابو ووني abo tobi ni wa ashfaqna minha awolon to wa gedi epo nbe agepo nbe ike boye wu ron bi gba won lebe agepo ta dikuta wa amala hal insan wa hamala hal insan inna kana zaluma jahula inna kana zaluma jahula nje wa ma nabi adama amana ni o ma nabi adama oloya egbele mu leri ohun la gbele won lowo ni won ori se wa state wo lo fara ro nisin lati federal ife ka gogo state iwo lo gbadun government wo lo gbadun en gogo government ta tin run Nigeria lo bayi gbogbo tin ba tin je olori ti o ba le darin ko darin ko muyan kan leyin ko ma rin lo bayi ka wo pe a governor wa ni lo your excellency ko si ma lo re won le bo leru innahu kana zaluma jahula innahu kana zaluma jahula commissioner la sa ko le rin lele e se tun o fi le rin ka ma wo won pe commissioner wa ni nlo yi a commissioner for kini ni nlo yi a chairman local government o ni nlo o ni kan ni da lo re hun e se tun o fi le rin be won le bo leru emi ni kan ni buhari mula mure jade le mi ti in ni gbe moto in ma rin mi bo leyin pe won ma ki mi n o kiyan kiyan nu mi o fe bo ota n mo jẹ tẹni kan pọ mọ tèmi gọọmenti wo ni ẹ wa sọ yìí fún wa ṣe ń tọ́tọ́ lẹ̀ ń ṣe ṣe ń tẹ́ ẹ bá wa sàlìkà wà ní ṣe síkà rẹ̀ ń sọ fún wọn nílà àrò tá a ti ń bọ̀ wa yìí mo ní owó tí emele fele àbí wọn ti polo sí tó kó gbogbo owó wa jẹ central bank owó tó return which is 4 trillion naira 4 trillion naira ẹdakun kílẹ̀ fi ṣe kí ni ìjọba nàìjíríà bẹ́ẹ̀ fi ṣe owó tí ìjọba nàìjíríà ń gbà lọ́wọ́ àbáṣà tí wọ́n ń gbà táwọn fámìlì àbáṣà ń sọ pé kò síbi ẹ ti lè gbowó yìí tó àmú ò lè tò síbi dangote kí lẹ fi ṣe. ìnáwó kánà zọlúmọ jẹ́wọ́lá ìnáwó kánà zọlúmọ jẹ́wọ́lá. 4 trillion naira tí emele fi ele kólẹ̀ a ni ẹ pe nepa ẹ pa àwọn nepa ẹ wá ẹ pe gbogbo ọ̀gá wọn.
ewa e ma bo la so rock a fe ba yin se mission ni amọ lohun ofo na ma won la se wa dibe amọ opin won opin ni won opin sapo won ke wa pe neba pe ese ti Nigeria n wa lokun bayi ki la need ke wa so pe ngba na engine 001 ati kinika 442 ati kituni awon need kinika mms kile tun need oya phone ni e ma pe gogo bi e ba ti ra asoro kile wa yi ele lowo gogo e ko pe to awa fun yin lawon minister merin e tele won lo ki won ora ejo mo gbe bo Nigeria ko wa ina Nigeria ogboro sejuma 4 trillion naira yi owo tuku le yala yala ni owo nbe lodo won amon tan be bi se tabasa ti won gba nbe lodo won amon tan be bi se awon ti won yan ki won ma mu awon ole ti won le ole la won na won tun wa ya won na pe e ma mu awon mo ya yin ẹ̀ẹ́dàgbọ́n ẹ̀yin ò lè à ń lọ káyàn mọ́ tẹ̀ ń gbé tẹ̀ ń gbowó rọ wọn ẹ̀yin ò lè yíhun kọ́ bá ó lè ti yíhun ìyá ń jẹ ẹ̀yin ni. ẹ̀là ń kà nà zọ́lù máa ń jẹun lẹ̀. àwọn tí wọ́n máa mú yàn tí wọ́n máa gbé ẹ mú wọn ẹ gba gbogbo owó tí ń bẹ lọ́wọ́ ẹ sábà kọ́ wọn àwọn wọn nìyẹn. Gbogbo èyí táwọn náà ń gbà látijọ́ yìí ń bọ̀ wọ́n ń kó sí. Ẹ wò ìjọba Nàìjíríà ẹ kàn mọ́ gbọ́ pé wọ́n ni wọ́n gba 2.5 billion tó kó jẹ lọ́wọ́ rẹ̀ kíjọba wa sọ ma gbé tọ̀ 5.1 billion tó kó òun la fi ṣe refinery lọ́wọ́ báyìí a sì parí ẹ̀ ní déètì báyìí yóò sì bẹ̀rẹ̀ sí ní máa ṣiṣẹ́ ní déètì báyìí ọlọ́run fìyà rẹ̀ ó fìyà rẹ̀ jẹ àwọn olórí wa wọn ọlọ́pọlọ ẹ̀ ọpọlọ afẹji owó kó ní kálukú ń bọ bẹ wọn bá sọ orílẹ̀-èdè nàìjíríà ní di akotiwa sinẹ. ẹ̀là ń kà nà zọ́lù máa ń jẹun lẹ. ارادنا الامانه على السماوات والارض والجبال فابين ان يعملنها واشفقن منها الا اردنا الامانه على السماوات والارض والجبال امانه لغبل يين لوو ايو بي تين سي اي فيا جيوا اوو غوغو وا ني ẹyẹ kó sì ṣe fìlà bíi táǹkì omi ẹ sì jòkó ń bẹ ẹ sì máa pín owó ẹ sì yọ ọbẹ ti owó kọmíṣánná kínní mú tiẹ mínísà kínní mú tiẹ ọwájówó onú lé bàbá yín àbójówó tí ọmọ nàìjíríà jẹ àwọn ẹbí yín tẹ ń wá ń pin láàrin ara yín ìyáwá ó dìgbà tẹ ẹ bá fún alẹ́tọ̀ wa lórílẹ̀‐èdè yìí kẹ́yìn náà tó kẹ́ ẹ tó síra pẹ̀lú ọlọ́mù. أردنا الأمانة على السماوات والأرض والجبال. أودي جنة. فوالة توا. لوسي بتوكي. روغون ياي. غاليسيتي ياي. كي واسي كي كوبو اسمارا مو. سو روغونا. دكتور جوبا فوني سيتي. أما لويا نالي ميلون. وهالا. bàbá wa tún wá gbàdé sí ìsìn tọ́lọ́hún ó tún wá sọ mí tiẹ̀ àwọn ọ̀sẹ̀ wa máa wọ́n ẹsẹ̀ máa wá kọ sínú fáìlì pé oróògùn ọ̀sánwó nbọ lóyún tún fi rìsíìtì tó tún fi hàn wọ́n ìdí àpẹ́ ẹni tí wàá tọ́jú aláàárẹ̀ òun náà tún wá rí hagahaga níbi olóòkè ní olóòkè lọ́hùn ọlọ́ọ̀ fi olú ọlọ́ọ̀rọ̀ mọ kálá ọlọ́ọ̀rọ̀ mọ gbóbla. abẹ́ẹ̀lẹ́gẹ́ ọmọ nàìjíríà wa ṣe ayé wa ọmọ nàìjíríà ṣe ayé wa a ṣe ayé wa a ṣe orílẹ̀-èdè wọ̀ ni ẹ lọ síbi tó kéyìn ẹ
obita na doctor tin se ti won se theater ti won se se abe e wo office won tan ba pari se abe ta to fe sin mi eyan wa joko l'office won o bo ta ni o jade lo ta ni abe so mi ti ja o ti jade da o ti jade da ji bayi ko jale won lori loku ko jale won lori ina do se ku wa mo wa fi si bi mu ogun fun mi after 5 days go and see a doctor elomi kun to 15,000 ma fe si si abe fun o wa ku 15,000 a ma wa lo wa lo ngba mu ede oro ti ku saye ni sejoba ni sejoba lo mo Nigeria n lo lowo yi baba diju alki ama mo Nigeria to wa tun wona ina ti e di double ni ina kan ni ju omo Nigeria lowo yi no awa la yan yi be e si ma sa owo e si ma sa laake e si ma pin fura yin ah beyin baba dibo tan wa mura e ma ri ti ki won anansi ibo te di le se bi won anansi ni gbangba ni tin so yi ibo te di le se bi won anansi ni eyan wa di awon alaso wi wa yes e fo kan yin ki nbe o e bi te bayi imo diri o lo si gbogbo won fi yi ki yin mi lowo oto leni ti o ma na ro illa aradna al ama على السماوات والأرض والجبال فأبين أن يحملنها وأشفقن منها وحمل الإنسان إنه كان ظلوما جهولا mumu ọmọ aláyè gbọ́rọ̀ ẹ̀ mọ̀mú ọ̀rọ̀ mọ́tàlá kọ́rọ̀ ọkùn sọ́hùn. ilẹ̀ òkàánà zọlú máa ń jẹ̀húnlẹ̀. àrùn ọ̀sẹ̀ ọ̀bọ̀dọ̀ sílẹ̀kùn sàṣà bàbá rẹ̀ kó o mu igbó síbẹ̀ kéde bàbá rẹ̀ náà dàrú. èyí tọ́lọ́pọ̀ ó fi mu ọ máa fi gbó ba ayé bàbá rẹ̀ jẹ́ kanú pálọ̀ ọlọ́pọ̀ ò lè wá mọ nbẹ̀ jẹ́húlẹ̀. bọ́ọ̀ bá tún ebi sáwọn aláàjì kẹjọ máa wúkọ mẹ́tù àgbàdá kékeré náà mú kó bẹ́ẹ̀ ẹ fara mọ́ náà ni. ilẹ̀ òkè náà zọlú máa ń jẹ́húlẹ̀. ọmọ nàìjíríà wá ń jẹ ìyà á sì rẹ́rìn-ín. a ní kúrápọ́ ó ti kọrin kankanlẹ̀ ńgbà kan báyìí orin náà ṣẹ̀ṣẹ̀ wá ṣiṣẹ́ ni ṣé orin burú. gbogbo orin tí wọ́n kọ dá wàhálà lẹ́sẹ̀ ara nàìjíríà ọkọ ṣe kan ọkan njọ tó ní wọn ọkọ wáyé wá wọn sáré kaba kaba sáàmà sá kidnapper ní palẹ̀ wa mọ́yì nísìn. ìnáwó ìnáwó bùtà ṣílẹ̀ jẹ́ alẹ́ nù dàkún. ìnáwó kẹ́lẹ̀ zọlú máa ń jẹ́húlẹ̀. mádàmù nù ni. ìnáwó kẹ́lẹ̀ zọlú máa ń jẹ́húlẹ̀. kọ́sẹ́ni ó ké wúnú yín tó lè mọ kékùrá ni àfi kẹ́ ẹ lọ́ra kínní kẹ́ ẹ gbé sétí nísàlẹ̀ ń yè kọ́ wa gbé kínní sétí kọ́ wa máa si èrè lẹ́nu ọ̀nà wa báa rẹ̀ kọ́ ọmọ pé màá jẹ́ wọ́n mú ọ tó ìgbọ́n wọ́n máa mú ọ lọ́mọ bàbá yóò máa gbọ́ báyìí. ilẹ̀ òkè náà zọlú máa ń jẹ́húlẹ̀. ilẹ̀ òkè náà zọlú máa ń jẹ́húlẹ̀. jama ẹni naam naam ọmọdéma ọfà ìmọ̀ká gbẹrù ọ̀hún ẹni bẹ lórí ọ̀hún ni wọ́n ròyìn ilé àgbàdùn ayé yìí. lọ́ọ̀ sẹ́nẹ́pà tẹ̀lé fún wa lónìí ná ọlọ́mọdé ajíyẹ ọ̀sẹ̀ kan. lọ́ha ìlàlá nígbà mo dé láti travelé tí mo dé nìsín ìyẹn tí ìgbà gbára lẹ̀ tí wọ́n ta gbádá yìí náà ní ìbíyìn jẹun mo ń tọ̀ yẹ lọ dájẹ́ mọ́ lóhùn náà mo bá ná ìwọ̀n bíi àfáà bìlà sísè ọlọ́jọ́ mo ní à sáà ní náà ni ó ní náà là ń kàn bọ́ mo ní à
aje ya re anepa kokan na ma wa ni en to ba se pe won ma be yin be ba jana e ma gbo olorun o sanu yin amina amen ye lori ibu kan laarin won to de pe o pe 10,000 afiko gba eyin na le eyin le so nepa din ti won fi wa jeun baun elo ni mo je 18,000 18 wa ko 10,000 ifo in lo hun mo so 10,000 lu 18,000 ti mo je o ku 80 amo tori pe ka ba agbadun na gbogun ta won yawo wa ko sinu fridge e ko mo baje la fi n bu yin lowo mu e si se se ah ah baba yin si se se alowo ni illahu ta'ala zaluma jahula won wa wa losan kan won ma ka wa yo won aya ina wo la ri lo baba bu eyin na die awa lo bura wa die awon eleri ibu kan be nbe laarin awa na ko sanwo na ri lo me eleri ibu ni yo ma fi ko ni ago meji aro si lude yo lo yo ago meri ro le yo ko won le wa ma yo ti bi ko bo ti se un on lo haramu bo ti lo haramu ni a malaika n ko kale allah o gbe sen waju olohun àwọn kan wá sanwó onátẹ̀yìn bá lò àwa ń pè àá nígbà tá a lérò ata ànísọ́mẹ́lì lé wa àá 32,000 bó o ọ̀hán fìwé hàn wọ́n ẹ̀wò òun ni ó tẹ́jẹ́ ni ti last month ni ti kínní ni ẹnu wọ́n sì dùn ńlá ni wọ́n ní ó sì nílò tọ́ pé 30,000 ni àṣẹ náà lékejì dáhùn láwọn ọ̀sánwó ilé wọ́n ń sanwó. Se Tinubu náà tún ní ihun ní Finakọ. Se Tinubu nu. Wọ́n fún ọ ní bajaji ìnsọ́límẹ́ǹtì ẹyọ kan ni wọ́n gbélé ọ lọ́wọ́ pé ọmọ àmúwá díẹ̀ díẹ̀. Ẹnìkan tún wá rà kan sí ọ́ndà rẹ̀ orígbó tí ń lò yín pé òun lò dáadáa. Ọwọ́ tún wá gbé kan sí ọ́ndà rẹ̀ ìwọ náà ti dèrò náà ọba mọ́mọ́ bíi mẹ́rin òfun ọ lóyún. Se Tinubu náà kana zaluma jahula won ni o ma ko se fridge o nko se fridge iti jo mi o tutu e ma nko won nu nkan ti nje irin se fridge e ma ọmọ rẹ sin lọ bi ọmọ bi mẹrin ọga tun mo wa do re ọmọ ti ju meji lọ ti e ti di mẹrin se Tinubu na nu o foju sise obin lo n foju si lobin to gbe sinu ile ti o su o ọmọdéma a ní sùúrù ni ìyàwó ta mọ wura wa ta sùúrà wa ìwọ lọ sanwó data nísìn yóò fi ọkọ fi ọmọ ẹlò ṣé o ti ní data mu àwọn alájà sì ń bẹ nínú ilé àwọn mú wọn mú rọba rọba bandi làwọn alájà fi de fóònù ẹ bá pè wọn wàá pè razaki bá ń wo wo fóònù tó ṣera fún mi ọlọrun ní sọ fúru wọn tó ń bá ń ṣe bẹẹ pé kò ní yẹ ọ. ẹlẹ́rú kánà zọlúmọ́ jẹ̀húnlá. ìtọ́ba mú ya tóbi ọ tí ń lo fóònù tí wọ́n fi rọ́bà bandi mú tó wá mú fóònù gidi ọwọ́ ara fún àlè ọwọ́ sanwó data àwọn alájà rẹ o mú data kọ pọ́n fúnnu fóònù wọn kínú rẹ ọmọ dùn pé mọ́mí gbogbo ẹtẹ bá gbẹ mọ́ pé wọn data ni yóò lò oṣù kan o wíwẹ́ fáwọn alájà rẹ obìnrin lẹ wá pé sẹ́rí máa pe ẹni wíà kọ́là kó pe lébíà yóò lò oṣù kan wọ́n tọ́ bá ń ṣe bẹ́ẹ̀ ọlọ́run ní sọ fún ọ pé kò ní yé o. ẹlẹ́rú ká zọlúmọ́ jahula. ẹyin tẹ bá mọ tí wọn pè ní parents òbí tẹ bá mọ rírì òbí ẹ kí bó ṣe ọlọrun ká gbọ. allahu akbar. bí ọba rí jẹ ẹ rí
àwọn tí wọn ò tọ́jú ìyá tí wọ́n dá dánu àwọn ìyá ti sọ fún wọn nígbà wọn bọ̀ pé wọn lọ gbé pé lọ́hùn ni ẹ̀sọ́ ẹ̀rí báwọn igbó ní sí yára wọn àwọn eléré ikú ọmọ rẹ̀ ń gbọ́n ẹ máa wo o ẹ rí i pé eléré ire wọn mọ̀ wá yàtọ̀ ẹ kí bò ṣe ọlọ́run jẹ mọ́. Àwọn akíwẹ̀ ṣe rà wọn wèrè. Ẹlẹ́rìí gbọ́rọ̀ ni ẹ gbọ́rọ̀ lẹ́nu tiwa náà eléré ibú gbogbo ta lórí ẹ wáyé gan tẹ ẹ máa lówó ranù lóko olówó kẹ lọ mú kíní tẹ ẹ máa mú wèrè. rabaraba a ń sera wa ìjọba ń se wa àwa náà ń sèjọba ààyíbò ni wọn àwọn tún kọ wọn ò tún ta pààtì láì ǹjẹ́ kí ló dé wọn ni wọn ni wọn sírààkì fún kí ni wọn ni táàsì wọn ló ti pọ̀ jù níbo là wá ń lọ. ẹ̀yin aláṣẹ nàìjíríà ẹ̀ ń lọ london ẹ̀ ń lọ amẹ́ríkà wọ́n ń gba táàsì mọ̀nà ẹnìkankan ò sírààkì lọ́hùn kí ló dé àmẹ́yìn tí ẹ̀ ń fìyà jẹ àwa ni ẹ̀ ń fara ni wá ẹ̀ ń ṣèjọba túláàsì léwa lérí ẹni ẹ bá ànáàsì pọ̀ wọlé ni ìmọ̀lẹ̀ kó lọ́wọ́ gádígádí ààrẹ tọ̀ wa béèrè a sì lójó ọ̀bọ̀n kíní eléré ibú ọ̀bọ̀n ni ọlọ́ta kọ̀ lọ́ta ẹ bá kọ́ náà sí ìyàn báyìí ó sì dóbi ẹlẹ́gbọ̀n. tíjọba adamu ti mi lókè ti mi lọlẹ wà láyì tà láyì abẹrù bọjú ọlọrun lọ. báwọn sójà mẹfà bá bọọlù mẹrin ní ọjọ gbára wọn ò ṣe kankan o àwọn èèyàn kọkọ fún wa láàrin ìwà yìí náà nbẹ làwọn náà ti máa ń gà pé kí ni bàbá wa rí pé wọn ń tọ wàá bọ èmi náà kọkọ dùdú ìwà yìí pé kí ni wọn ló dé ìbọn ni wọn gbé lọrọ yìí ọlọta o kọlọta o tọba ni àṣẹ stand up wọ́n máa bẹ̀ ni sorry sir I want stand up mu ẹ wo nǹkan ẹ wà níbi ọlọ́run wa ni máa kírun ọ̀wá dáhùn. ẹ̀lẹ́ òkà náà zọlú máa ń jẹ̀húnlá. bá a ti ń bá nàìjíríà bọ̀ ni. látẹ̀sílẹ̀mánà fàínà zọlímàyà àkùlùmá. ajẹ́túmọ̀ bí. أحسن تفعلا كمثل النار للخطب. gbogbo àwọn èyí tó rùn lù wa lọ èyí tó ṣàbò sínú wọn wọn ń jìyà ẹ lọwọ wọn ń gbé mi èyí tẹ ń gbé maradona èmi ọ̀dà gbẹ nìkan maradona wọn ń gbé wọn ń gbé bí a ń gbé báàgì nísìnyí. gbogbo owó wa tó kó mi kò fi gbádùn náà wọn làwọn ìsọba àga omi kú omi ọ̀sàrẹ̀ ò fi jáde láyé ni ẹ lé ẹsikéèpù ìyá ọlọ́run ẹ lé ẹsikéèpù ẹ̀sán ọlọ́run. gbogbo àwọn tó kó owó wa a mọ̀ wọ́n bí wọ́n bá tún wá ń lọ àtún wá ń yà fún wọn ẹ tún nà wá fún wọn owó wa ni wọ́n fi ń jẹ́ èèyàn tí wọ́n làwọn ń jẹ́ owó ọmọ nàìjíríà ni ilé tí wọ́n kọ́ la ilaha illallah owó ọmọ nàìjíríà wọ́n fi kọ́ ẹ̀tọ́ wa ni mọ́tò wọn janjanjanja wọn ni ẹ̀tọ́ èmi àti ẹ̀ ń bẹ́ nú ẹ̀ àmọ́ náà làwọn ọlọ́pàá tún wá tẹ̀lé lẹ́yìn á ṣe hóhóhó ẹ wá kóbọn lọ́wọ́ ẹ tẹ̀lé olè ẹ lè dáàrin dájì lókè olówó mẹ́rin kẹ wò rí wọ̀ ń kẹ rọ̀jú ẹ lélẹ́. látẹ̀sílẹ̀mánà fàínà zọlímàyà àkùlùmá. ọmọ nàìjíríà ẹnìkan wá gbé ẹran ẹran orúkọ àgbẹ̀ go to your table and buy no you go and put in cell 22 ago àwọn tó jí gbogbo owó wa gbé tó yẹ kẹ ẹ búlẹ̀dì lọ yẹ kẹ ẹ fi dùn wọn àwọn ọmọ tó ń pàṣẹ àwọn ọmọ tó ń lọ àwọn tó ń yà fún yìí sábòsí kọ yìí. látẹ̀sílẹ̀mánà fàínà zọlímàyà àkùlùmá. ìwà àbá ó
won pa die ohun lo gba oni e mo wa die wa iru itara won yin awa la mo e wa fa ole iru era tara won yin awa la mo ohun ko lo merin e wa fa ole e ni se e lo wa se omo Musa babo lororo ni la tazlimanna fa inna zulma ya aquluma awa yo palo kan nu le baba re awa katesu ba bi ejola emu kan alaja alaja na mu kan nbo lohun ti ni owo haram ti tun be lowo ti e iwo lo gba anka 1 2 3 4 ebe se yawo awon omo ni ole ya awon lo mo la fe ko a se yawo la tazlimanna fa inna zulma ya aquluma gbo yin omo gbo yin aburo wa te kewuta ebe lohun ko bu yin ni mo ko wa sina fun yin te lo kewu yin si e ma joko ti ange emu kan ke won mu ebi en to ni emu kan nu tesuba to lohun fe so tin se yin e la je la ku ke to wo se fun mi aya melo ni benu yara yin mo pita ko le ka eni wo wo fun yin tesuba kini date tin wo ku ka ko kale mo bida ko le ko e pe kan mo ma fa ko afa o to ma wo yegbe fun yin pe Lukman da wole wa o ma fa ti wo yegbe mo nu pe mo fe ke so omo yi yo ni lari ni abi o ni lari e wo nu tesuba won kari won bida ko le wo ama n bo se pe olosi ti e owo to ye ko bi toju awon alaja ko sanu yo ya to mu oyan re fa o si fa gbe e to meje te mu ko si te visa lesan iya n je yawo na ni en lo mu ya to lo le saraki to ni wo olohun merin ni mo bi amo gbogbo daada ti wo olohun ba se fa awon ohun merin saraki ni yosef la ilaha illallah awa n bi ya e bi mo ni ori mo bi mo merin mo bi amo gbogbo won be won be leko won mo tin je won mo tin mu saraki ni ohun ni bo mi awa toju ya toju ele kan e wa be ba le ke wo ohun na tan tan ba se saada fun yin olohun ko san wa fa wa tun ko wa ke pa wa san wa lesun olore amen wa la won da mu elo la fun wa lori tire awon obirin won yin awon wa ko ra won jo salman loka o awa re won ti se mi tini eyi tan tan ara hun o ko ni ready inu tire o wa kun fun kini ready ni 10 naira kilo na lara le ke uta fa nko lowo ti o si re nikan ran lowo e baba se ma se freedom olo jo gba ba won do freedom ni amen won je ke je awon pe ah iyan kula merin iku gogoro ma oruko meji e se gboro mu nkankan nbe awala ni iyan te si kun ko tobi ni wa koko wa great fanta great koki mewa ọrọ wa mo yẹ mo se ti gbogbo agba gbogbo ẹsọ rẹ be ba ọmọ ti o se daada bo n ba wa dede to sọ fun iya rẹ pe mami won ni raisi kula kan iyan kula kan e ma ba awon iya o ti won mo yi kewu a ebi n pa awon afa tele ni eri yin lo daru تظلمن فإن الظلم يأكل ما أحسنت فعلا كمثل النار للخطب ترى لو بابا بس بكي لا نبدا بابا كون لي بابا دي بو اوان لو اغبو تمام بابا يا تبي كوري لي بابا سي انا بابا وا وونكا اولون ابا تي ما سيساني الله كو واجي واجي ẹyin àbáàdé ẹsìn nílé kéwú dé nǹkan àmọ́ ní kéwú àdùkúrárì ẹbẹ̀rù ọlọ́run ẹ mọ́kọ̀ wọn sunkún ilé kéwú tèmi bọ́ ọ̀bá mọ kéwú kò sí sàádà ni wọ́n bá wa mú ọkọ̀ wa mọ́ ni. wọ́n ká àwọn ọmọ kẹwàá dọ̀ mi
baba won ni be ti wo won won ti pari alquran mo ni eh amere ni allahu akbar olo mo sa jo da fokun tin lo yi o ni jamu la ila ewo se pe ko te hanu o owo olohun pe wa si ni won se yi amọ to ba ye pe nu awon mo ti ma mu kolo awon leri ibu o fira ba awon ni iya yin ni o ti se pa yo ata do hun ni lohun na ba tin dogbo ma so ya ba ka se soke bayi ngba ti o ba ko bo wo olohun aha deri ba ara binu ta lo do lojo na ni si Allah Ẹ dákun ẹ dìbò sí Ọlọ́run. Allahu akbar. Ẹ kó àwọn ọmọ ní kí wọ́n ẹ bí oyé wọn. Ǹjẹ́ sáà máa mú ọ̀rẹ́ rìn náà ni? Ó lé lẹ́yìn. Ó ti parí Al-Qur'an ní títún ké ìlì mi. Ó sì dá. Ẹ gbé Kùránì fún ẹ sí. Àwọn ọmọ kéwù mi sì ń bẹ́ jòkó gbá nínú ilé mi náà ni. Ẹ sí fún. Wọ́n bá sí Kùránì fún Bìrí. Àbí kí wọ́n tún síbò mí ó rẹ̀ kí wọ́n tún síbò yín àbá sí báyìí ẹ gbé fún. Wáyé máa ó wà yí sí mo lérí ẹ yí rí sí orírí sí mbẹ̀ hùn ọ padà rà á mú dáná mbẹ̀ eléyìí lọ́lọ́pàá rí Kùránì bàbá wa yanu báyìí pé mọ̀dánà. Mo lè mú wa lẹ́mi mo lọ́mọ kan yìí tí n ó pè fún yín nísìnyí ṣàfáwùdà olóhùn ni mọ ǹdẹ ẹgbẹ ẹ sí ibi ọba wù yín fún. Ọbẹ̀ kéé ni obì nígbà wọ́n sì pìrì fún ṣàfáwù nítorí rẹ̀ kọ́kọ́ bá amọ̀nà ni oní amọ̀nà rọ̀ṣúlù bíi máa ọ̀ǹdínláyé lẹ́yìn mi rọ̀bì hin wálmù mìíràn kólú ní amọ̀nà. Bàbá àwọn ọmọ sì ń jàtọ̀ mọ́lẹ̀ ẹ̀sìn ti ṣe sáádà bẹ́ẹ̀ náà lẹ́yìn gbogbo ẹ̀yìn bọ̀dá wa tẹ ké Kùránì tán tẹ èrí ké mọ́ Al-Qur'an hujja tun laka aw alayk gbogbo ẹ̀yìn tẹ ké Kùránì tẹ mọ́mọ́ ẹ má ẹ tètè lọ bẹ̀rẹ̀ rẹ̀ padà ẹ sì àgbákò mọ́jú ọlọ́njọ́ àlùkìámà ǹjọ́ tó ń ṣe wòlí mọ́ ẹ gbogbo ala pé tọ́pẹ́ tóun ló lè gbé tóun ló lè gbé ló lè gbé tá ló lè gbé sọ ló lè tá ló lè gbé wọ́n kọ́ pé ta ló lè gbé ta ló lè gbé ooo ta ló lè gbé ẹ̀wù ta nàbì bọ́lẹ̀ sọ́wọ́ ló lè gbé ta ó ní wòlíì mà sọ́wọ́ ló lè gbé. O mú àtàrí àtàrí náà gànà rákàdúrà ni inú láwà ni ó sì bí èkẹ́ sí tí wọ́n wé fún ọ ojú ẹ̀yìn báyìí wọ́n gbé wọ́n ń gbóhùn ló lè gbé àti sáyẹn tí wọ́n ti lò bí ọdún mẹ́jọ tún ọ̀fọ́. Wọ́n gba kí ó fún ọtá alif lam mim dalil al-kitab dalil rabi hudan lilima mutaqina alladhina yu'minuna bil ghaibi wa yuqimuna as-salata wa mimma razaqnahum yunfiquna walladhina yu'minuna bima unzila ilayka wa ma unzila min qablika wa bil akhirati hum yuqinuna bàbá rẹ̀ òṣìṣẹ́ láyé mọ́ àwọn ìyá kan wá jẹ́ lówó mi rí jí bàbá rẹ̀ mọ̀ mẹ́ kó sì tẹ̀sùn. Àwọn alóhùn náà òkè Èkó ló sì ti lo gbogbo sẹ̀mí ayé ọwọ́ aléwà sí wòlímọ̀ ni ọwọ́ aníkókè. Àwọn ọ̀sùnbí ńlá ìmínà ṣáìtọ́ ni rọ̀jì bísímìlọ́ ìrọ̀ amọ́ ni rọ̀hì ẹ̀wọ́kọ̀ yà ó eléré ibú ọmọ ọwọ́ aké gbogbo ẹ̀tọ́ báyìí ọgbàgbé. Al-Qur'an Kùránù tá a ké ni inú jàtúndàkà àwò àìlẹ́yìnkà inú kọ́ jágbéjáde fún ọ àbí kó sì lágbéjáde lórí rẹ pé wọ́n lọ́hùn ó ké mi àmọ́ kọ́ mọ̀ mi mọ́.
Allah. Ogbo yin te ke Qur'ani. Boku ba wa ku baba sa dua boku e ma wa na Qur'anu si e ma ke e ba won mo na la fi won lege o. E ti won na ke n to jaje. Gbogbo ru eyin te ke ni te ona ti ma. Gbogbo awon alimamu te pe ti wa bi ya fun yin. Awa na ta fun won lowo. Gbogbo eko gbona iresi ta je, malu ta je. Jifari malu to so mole ta je. A je malu jifari. Ni ta tori eje le ona ti ma. Eja awon mo yan lo le ke tori eyin ola. Bo le mi o ti se ti won gba pe baba mi ati ya mi nisin. Ya ilaha illallah. Ke wu ni o ma so fun mi, mo Olorun ma so fun pe be nikan lo bi o sai. Olorun tun wa ko wa ba ti sadua fun won be na alqur'ani. O ko wa. Wa qul rabbi irhamhuma kama qabbayani saghira. Tutu ke boya ara won ti orike. Wa qul rabbi irhamhuma kama qabbayani saghira. Wo o tori yun wi. Eh? Abi don't get alert. Aluwe o ni ri alert ko bo. Wa qul rabbi irhamhuma kama qabbayani saghira. Alaje elege Olorun ni wo ma iwo ma wa kul ma wa wi bayi rabbi irhamhuma irhamhuma nu awon mejeji kama rabbayani saghira. Olorun ni ko mo ma so be pe wo Olorun ba sanu won ba nte won ba nge won ba won na ti se kemi ti won gemi ti won sanu mi igba ti nbe ni kekere sogira kekere ni je be wa qul rabbi irhamhuma kama qabbayani saghira. Alaje eleke se ko si nta se fa mo bi mejeje ta ni gba a gbesan baba wa kan ben kaduna ore alaje bata ni ore afa mi a ma wa lo lodo dun te lo wa ni won olo wa fa baraka si lo wa ba ni Allah ah Allahu akbar mo wa ni olo alaje o dugun kan lo le san alaje bata ni be be ni o ni se re to du yi nigba ti ben kekere ti n ba n bo abere ti n ba tete ri bo ni wa pe Isa baba nba bere o baba oni to ba ti fowo ra o bayi to fowo ra emu o bayi koda koni koni wo be o tan se bayi da ni nanu won la won ba tan pe emi ni nanu n ba wa kan won na won ba ni bo nu oba bu abere nisin iseju meje ke ko nbe won la eh won ni baba si ti dagba awon wa ni eze Isa bo tin ninu so tun lo yin so se oni ohun kini ye wole mi en jo si to mu fun me pe inanu en wo na inanu esan olohun se ope ma ba to mo ni keji je ma ba je esan be wa o ba ipo tun se na ni esan be gbogbo wa yi la ma sun amolo la ta'khusu usidatum o gbe ota olohun ri wala na o wala na o mu ka tu wa so pe orun Allah bawo jaba wa tin se wa mun gete bọlọhun ori won in wo won e ba tegun ni nfe yi ijoba ko lo ni bi ijoba gan ba ri atekun yi wo ku ni eni ko si ri mu bayi pe atekun ni mo ti omo mi le oni jade oni nfe yi e ta wa ba mimi te mi ni te mi mimi te yi ba mi sinu tẹ bá wa mi síta báyìí òun làwọn agilo gbogbo wíkó mímí tí tẹ bá mi síta ìlàláfíà tiwọn èyí táwọn náà bá mi ta tí wọn lékọọ dá mọ tí wọn mi síta òun nígbàdùn tiwa ẹ wọ ọlọrun bó ti ṣe nǹkan ẹ wọ ọlọrun tí ń jáde pé kò sí tó waste lọ ah ọlọrun. Wọlé àbí gbogbo wa ti wáyé.
atekun iye olorun abe o olorun allah abe o baba ti naja wa ta ma natani si asaduani eri ire yi awon kan be laarin wa ni ohun na mo pe ni olorun lo wallahi alazim in be laarin wa ni ohun gan mo pe ni olorun lo olorun o wo laarun won mo wala ita toro lale ita lo sun yi olorun sa jo se ma lowo atama aromodo mo wa amen asa ka fo laawon mo were yi e wo awon ni to e kan mo lo dupangolo kin kan kan ki awon joko yi ka fo laawon pe lo aduro gba ka to tun wa gba mi ni olorun tin be laarin wa ni allah koda o le wallahi o le je nti mu nkan olorun mo ma wo bo ba time to olorun o lo ba to yo so nti mu ko ni ranti mo iwo olorun tin ba nbe ni leni ti wo olorun oba ko iri ibu mo wala ba tin pe o yi wala awon mo were yi masa pabida sobidiri olorun en ya allah ya allah e tun wi kan si ya allah e bi oleke ta nku sound da ya allah e daniel e daniel olorun gbogbo ti gbogbo yin ba dala niyan ni daada lori ni raye gbe ni gbe aye pelu rorun masa sibe fe mi na olorun amen amen gbogbo awon jama wa ti idiwo kini keje oje mu le ba wa pe lale n to ba se fun wa iwo olorun masa ba wa se fa won na amen eni ya rahman ya rahman e wi kasi ya rahman e wi ole ke ta dada ya rahman e wa je apa kese ke fatia metta fun wa ba ti daketa ma wonu amila ma bo se to ba debi ghairul magduba alaihim waladdallin awos ma do lo pe ami oya a'udhu billahi minash shaitanir rajim bismillahir rahmanir rahim ma ba ti mi je fi tutu nikan si olorun o alhamdulillahi rabbil alamin olorun ma da ti mi ru fi tutu nikan arrahmanir rahim arrahmanir rahim ohun yen yen arrahmanir rahim maliki yawmiddin إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم gbogbo wa ti se jade ta se dey ta fi se dey ta fe je sokale nbi a tun wole wa olorun mo ja fe je wole صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم ملك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم ما جوا توكل يا تومامي صراط الذين انعمت عليهم فما فوت عليري ني دادا يا ما ري لارا مي اولون غير المغضوب عليهم ولا الضالين بسم الله الرحمن الرحيم
maja sukun banuje olohun alhamdulillahi rabbil alamin ma pa wa lo mo olohun arrahmanir rahim ma pa yawo wa olohun maliki yawmiddin ma pa wa oko won olohun iyyaka na'budu wa iyyaka nasta'in jade aiwole olohun ihdina siratal mustaqim olohun fasi ki to po ti deru bo fi ku igbesi aye enikokan wa fun wa olohun siratal ladina an'amta alayhim o se o be tin ba kiun ghayril maghdubi alay